Àgbàṣe, mo ti jáde o, mo ṣẹ̀ jáde náà ni. tó ẹ̀yin èèyàn wa, arákùnrin tí ó wà nínú fídíò yìí tí gbogbo wa mọ̀ sí bàbá ìjẹ̀ṣà, èyí tí ó ṣe àṣemáṣe tí wọ́n fi rán lọ sí ọgbà ẹ̀wọ̀n ní bí ọdún díẹ̀ sẹ́yìn, ó mà ti jáde báyìí o. ẹ̀yin èèyàn wa, ó sì ti sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ ká wá nǹkan fìdílé kí a jọ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ nínú fídíò yìí. Mo ṣẹ̀ fẹ́ kúrò níbẹ̀, mo wá èèyàn tó máa fẹ́ wá ibi tí màá lọ. Mo ní kí n sọ fún yín, ẹ ṣé gan, ẹ kú àdúró tì. Ojú òní tí yín ṣe gan. Òun á pè yín tó orí jẹ́ fọ́ mi. Fẹ́ wá ibi tí mo tẹ̀sí kọ́kọ́ lé òrè lásìkò. Ẹ ṣé gan. Thank you. Ẹ ò bá dán ò bá ṣẹlẹ̀ sọmọ ẹja kan. Àwọn ọ̀rẹ́ wọn á sọ pájé ní òdì. Àwọn ọ̀tá ẹ̀ wà lọ́lọ́run ló mú. Àtàjé ní òdì àtọ̀ lọ́hùn àmú. Má fi kàn mí nílé ayé mi. Àkó má fi kẹ̀yìn olólùfẹ́ mi. Oh, I'm sorry. I know you are saying you are sorry, but I know you. But did I do anything to offend you? No. Why would you molest a 7-year-old? I'm saying almost 7+. If you are telling me pay is the devil, fine. You should not talk about devil now. Only thing they are making now. But after everything I did for you, why? You tried. But why? But I want to understand. I took out my time, registered you in the school. The only thing I didn't even do was allow you to stay in my house. Please, sorry that I'm crying. No, it's just that the pain is too much. Please. The other reason I did this video, which is even the main reason, is when this thing happened, the child has been failing so many things, and I'm the one that has been insisting that something is wrong. Even when everybody said I should pray, I'm the one that has been insisting. Because like I told you, he never came to my house again since that time. But I kept on insisting because something in me said, what is wrong? The child was failing woefully. She was acting strange. Even her brothers, they couldn't play with her. Do you get? Please, don't be afraid. If you know that IJESHA